Adémọ́lá lákan lórí Nàìjíríà. Àyìndé Mọ́lá lákan tó bá mi lẹ́rù gidigidi ni. Mo kúkú jẹ́rìí ọmọ Nàìjíríà. Àfi ká furọ̀ tọ́ra wa jẹ́. A kì í gbọ́ òótọ́ ọ̀rọ̀ rárá pẹ́rẹ́. Olórin bá kọrin ní Nàìjíríà. Tá a bá ti jíjó ẹ̀tàn. Òótọ́ ọ̀rọ̀ tó wà níbẹ̀. Àwa kọ́ tí igun sí ni. Àṣebí ìpáwakọ̀ náà ń bá wí. Gbóhùn ìyẹn pè mí ní Jósẹ́fù. Gbóhùn ìyẹn pè mí ní Jósẹ́fù. Alálà ọjọ́ òun àmàjílálà ọ̀sọ̀ mo fara mọ́ o. Àlá tí mo láyé tí mo ló ń bà mí lẹ́rù. Mo lọ́la pé à ń jagun ìpínyà ní Nàìjà. Mo lọ́la pé à ń jagun ìpínyà ní Nàìjà o. Haúsá lọ lọ́tọ̀, Yorùbá lọ níyàtọ̀. Àwọn Ìgbò wọ̀ lọ tí wọ́n níyàtọ̀ gbédéńgbé. Haúsá sọ̀lú wọn nílùú Arẹwà. Ìgbò wọn sọ̀lú wọn ní Bàyáfárà. Ọmọ Yorùbá yìí ìlú Odùduwà làwọn sọ́kù wá o. Bàbá fẹ́ ká lọ níyàtọ̀. Bàbá fẹ́ ká lọ níyàtọ̀. Ọmọ Nàìjíríà bí ká ṣàdúrà gidigidi. Kí Mùsùlùmí kan gbé Kùránì ẹ̀. Kó nígbàgbọ́ kó gbé Bíbélì ẹ̀. Àti mọ̀ tí ń bẹ lọ́hùn àwọn ẹlẹ́sìn kan wà bàláyé o. Nàìjíríà ká pé National Conference. Haúsá ti Ìgbò pẹ̀lú Yorùbá o. Kí gbogbo wa jókòó lórí rántébù. Káwa mẹ́tẹ̀ẹ̀ta sọ́hun tó bá ń bì wá nínú. Gbogbo ọmọ Nàìjíríà ìdílé tó pọ̀ ní ìgbà tó lè jẹ́. Ká sọ́hun tá a bá fi ṣe àwa ká parí ẹ̀ kó tán bámbám. Ohun ọ̀rọ̀ lù wá. Wọ́n ti gbóhùn jíjà. Kájókòó ká sọ bá ó ṣe pin tí ó ní ìdíjà mọ́ rárá. Bí Nàìjíríà ṣe ń lọ owó ń bá mi lẹ́rù. Ebi ń pa wá ara mi, à ń jọmọ Nàìjíríà pátá. Olówó sí ni ní Nàìjíríà.
mẹ́kúnnù tálákà sí ọ̀rọ̀ yìí yóò wọ̀ rárá péré. Bani Kausa wa oṣù lórí Nàìjíríà. Ọmọ kàwọ́mù kan ní kọ́bátà sọ̀rọ̀ kì. Bàbá tí ń ṣe ráńkàdéjì fúnra wọn. Wọ́n máa ń fowó òòlù jẹ. Wọ́n ṣe bí ìnọ̀sẹ̀ntì. Ohun ọ̀rọ̀ lúwa wọ́n máa tún yẹn láàrin ara wọn. Wọ́n ṣàwádọ́kù dẹ̀rù bámúbámú. A ní kí ìbò oṣù lórí Nàìjíríà. Ọmọ kéédùkọ̀ ọdìbọn padà sọ̀rọ̀ kì. Tán bá ti ń ṣe ọdì máa kò sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ mọ́. Wọ́n sọ Nàìjíríà yìí di business center. Wọ́n máa tún ọ̀rọ̀ láàrin ara wọn. Wọ́n sọ àwọn àtọ̀kù dẹrù pátá o. Àgàgà bá ní kí Yorùbá wá so lórí Nàìjíríà. Bàtìbàtì la ó máa sọ bàbá dàtò rọ́ọ̀kì. Wọ́n bá kówó òòlù jẹ́ wọ́n máa ṣe bí innocenti. Wọ́n máa hùwà bí ipá wọn ló ṣẹ̀dá wa tó kù. Wọ́n á máa sọ̀rọ̀ bí táwọn náà ní rọrùn bó pẹ́ bóyá o. Láyé ọlọ́wọ́n bẹni tí ó lè mú. Yàrá láwù oníjọ̀bọ̀ ṣẹ̀dá tóun láàyè ń bí. Nǹkan bá bẹ̀ níṣẹ́ ọ̀rọ̀ tó ní túmọ̀rọ̀ ni. Ẹjọ́ jẹ́ ká orí ara wa ọmọ Nàìjíríà pátápátá. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ ìjà máa lẹ́yìn. Ajá ń tí ele. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àníṣe ló ń pọ́n. Ìgò bẹ̀tà Nàìjà 60 ọmọ Nàìjà ronú o.